daddy. Daddy, ah, okay. What you want to do, daddy? Ah, also, you need more. Put your dad, you want to go and get me on daddy. You don't care. I'm a fine man, my setting. Continue, my yawn. As Bobo can't see that by. Tell us what you know, I think my pile like me. Bobo can't see that. Pow. Who's seen one? Àwọn owó tẹ wá ń gbà tẹ́lẹ̀ nǹkan bò lè ń po sí. Gbòòrò a ṣe gbòòrò àti lo gbogbo ẹ. Continue. O fẹ́ fi nǹkan gbá. Ọ̀kárí, ọ máa ń tọ́ sí. So o ti bímọ. Ọmọ rẹ̀ àbá sì ni o ti níyàwó. Ndi ife yawo bo wa lojo na Abuja gan lo wa bayi. Eh yawo re. Ewo, ona re jin. Bo jin ju be lo, amo ba se mu wale. Amo iti nbe nto si laalo. Iya re nko. Iya re laalo. Ile wi daddy, iya alakara. Ah iro. Iya mi bo. Eh bi won ba se abi ka lo. Ah, yin se tun lo ra mi. Aba lo mi. I from more for it. I agree, you know me. Says you will lose out. Oh, so what's it called? It's fizzy.